2020. Ọdún tó lámì laka tó ní àpẹẹrẹ ní. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti kú, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lọ o. Nínú ọdún tá wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá láyìí ní bàbá, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá láyìí ní yeye. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dá láyìí lọ́kọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá láyìí láyà o. Ní yẹ 2020, ọ̀pọ̀lọpọ̀ nílé wọn ti jóná. Ọ̀pọ̀lọpọ̀ ní dúkìá wọn ti wọmi, ọdún yìí o, ọdún ogun ni. Mo sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọdún. Ní January 1st, yẹ 2020, mo gbọ́rin yẹn jáde. Mo ní 20 ogún ni, ogún àtogún ni wọ́n jọ rìn papọ̀. Ogún ńlá, òun lológun fi kó ogún ẹ̀ jọ. Ológun wá kú tán, ayé wọn lọ mú ogún. Wọ́n bẹ̀rẹ̀ ogún, wọ́n lọ di àmọ́ra ogún. Torí wọ́n fẹ́ jogún ológun ni, ológun ló ti lọ. Mo lọ́dún ogún ni, kò yọpọ̀ lọ́pọ̀ o. Kò sí bí ẹ ṣe lè kírun láéláé, ìrun àdákí, àbí ìrun àjọ kí ni? Kẹ má ka fa àti àsì kò lè ṣe ṣe aláyọ̀sìngà nọmba wọn. Fátì àdínú olórin ti sẹ́yìn, òtítọ́ ni pé ajá ṣọdẹ. Olójì ni ṣọdẹ. A wà ní Mokland Hotel. Sango Ológun State gangan ni Alayo singer number one. Ẹ má ṣe bínú pé a pẹ́ díẹ̀ káà tó dé. Eré ọ̀sán ló fa sábà bí ó. Bá a ṣe fún Always. Ọmọ bàbá tó lọ sọ́run èèyàn Táláyọ̀ Singer tó ń kọrin ọba. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ajé Lára Ajé. Ajé Lára mi Mustafa Ọláyíwọnú Ọlá. Ọmọ alájà, ọkọ alájà màmá ni. Ọkọ alájà mi Fausiat Ajọ́kẹ́. Ajé Lára. Ẹ máa bá mi kí gbókù yí palẹ̀ mọ́ o. Àjọ́kẹ́ ọjọ́ yìí bí ẹ o, ṣèbí January 1st. Òun lọ́jọ́ yìí bí ẹ, àjọ́kẹ́ adé. Mama ṣe Slim nílùú London ní Manchester. Mama ra ní báyé lórí tèmi. Mama Khadija, aya Mustafa mi, Ọláyíwọ́ Ọlá, Ìtàjí Lára, ọkọ Tàjọ́kẹ́. Wọ́n máa celebrate 40. Ní
Stanford, ni Manchester, ni lu London. Ni January 1st. Emi a layo singa mo ki e ku ibale mo. Aye bu mo se. Eyan mi ari e ma koro omo nla. Oni ki ki e. Foto ja ibi e. Omo lado ja ti je ro si bi hu ki e o. Omo iya ni wura. Oni le fufu ni Manchester ni ki e o. Foto ja ibi e ajo ke ade. Afu ye gbogbo Manchester oni ma ba dupe. Ye wa power fu gbogbo Manchester. O ki e congratulations o eyan to si nero. Asi nero ba dupe ni lu London ni gbogbo won pe. Mama Afe of Manchester. Eyan ti Idrisa lo ma un ba dupe. Won le bi e to se 40, a se 50, a se 60, wa se 80, wa se 100 dola Olorun won ba. Aya taje lara. Brother Sally of Manchester. Gbogbo won patapata. Usman manager Mokland mi ba dupe. Ise sege sagun sege ro ma ki ola. Ohun gan ni kiki e o. Fun tojo ibi e atonda o. Je da mi mba edupe puto jo ibi e atonda o ajo ke ade oni ajo ke ronduro to ajo ke ronduro. Yeah.
padà. Sọ́pẹ́ ni mo lọ pẹ́, mo dá pẹ́ padà o. Sọ́dọ̀ ẹ ni mo lọ pẹ́, aláàánú mi o. Mo dá pẹ́ padà. Sọ́dọ̀ ẹ ni mo lọ pẹ́, olówó orí mi o. Mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹ ni mo lọ pẹ́, mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹ ni mo lọ pẹ́. Ó ní kí n ṣá máa dúpẹ́, kí n ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ mi ò gbẹjọ́, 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 gbẹjọ́ lẹ́lẹ́ kí n ṣá máa dúpẹ́ lójọ́. Wọ́n ní ẹ̀dá kò.